Sí ìwọ Ìkẹ́ ọmọ bàbá alágbo, jọ ń gbọ́ bó lọ́lọ́run ṣe ṣẹ̀dá tiẹ̀ bá ń ná. Wọ́n ní kì í rẹ̀ ọ́ rárá. Wọ́n ní bó ṣe ń kọ̀yìn náà ló mọ latan tó sì mọ pariwo fún mi sí, fún mi sí. Ọ̀rọ̀ rẹ̀ là ń sọ lọ́wọ́ kí bàbá Jagun tó dá sí wípé ìyá rẹ̀ ló jọ. Wọ́n ní kódà ìyá rẹ̀ ló sọ bàbá rẹ̀ di alágbo òjijì. Wọ́n ní bí bàbá rẹ̀ tí ò bá tí ì mu àgbo ọlọ́tí pẹ̀lú àgúnmu, wọ́n ní wọn ò lè lu bẹ̀ǹbẹ̀ ìyá rẹ̀ kó dún. Kódà gan wọ́n ní bàbá rẹ̀ máa ń dákú ṣeré lórí mọ́mì rẹ̀ ni. Ibi tí a ti ń sọ̀rọ̀ yìí ni Jọ́ọ̀nù ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ti bá wa. Wò ó, Jọ́ọ̀nù ti jẹ́wọ́ fún wa pé òun ò ní fi ọ sílé. Òfófó ni mò ń dọ́gbọ́n ṣe fún ọ. Má sọ fẹ́ nìkankan. Mo kàn ní kí n kí ọ náà ni. Tèmi ni tìrẹ ní tòótọ́. Ògìdì Olú.